Ni oruko Jesu. Ni oruko Jesu. Olorun alagbara julo. Oga ogo julo. A fi ope fun yin. Fun anfani ti e tun ti fi fun wa loni lati so oro yin jade. Oluwa ogo ni fun oruko mimo yin. Baba bi won ti ma lanu mi lati so oro yin jade lenkan si eran oro yin jade pelu agbara nla. Eje ki o gba okan gbogbo awon olugbola sinu ijoba yin. Eje ki o se won ni ojulowo omo leyin Kristi ni oruko Jesu ni mo gbadura. Eke aleluya. Loni a o soro lori akori je ki odun tuntun yi dara ju eyi ti o koja lo. Je ki odun tuntun yi dara ju eyi ti o koja lo. Eyi wa ni ipele kini ninu akori yi. Koko ohun ti a fe so loni ni wipe ore ofe Olorun ohun lo mu ori odun tuntun yi ati wo ati emi. Olorun si wa pelu wa sibe. Olorun wa pelu re ati idile re sibe. Olorun to mu owo nu odun tuntun yi o ni erongba ti o dara lati se fun o ninu odun tuntun yi. Olorun si fe ki odun tuntun yi ki o dara fun o ju eyi ti o koja lo. Sugbon boya yo ri be abi ko ni ri be o ku so owo re o owo re lo wa iwo lo je ki o ri be iwo si ni o ni agbara lati ma je ki o ri be lona wo ti o ba fe ko ri be wa fowo so wo po pelu Olorun wa wo gbogbo awon asise ti o se ni odun ti o koja wa si yera fun won ni odun tuntun yi. Gbogbo awon iwa ori kunkun iwa tinu mi ni o se iwa yiyapa segbe kan kuro ninu ilana Olorun yiya segbe kan iwa sise ife inu ara re iwa ese lorisirisi iwa ole pelu awon ohun gbogbo ti o se ti ko dara ni odun ti o koja wa wa wo won wa gba won ti segbe kan wa wo gbogbo re wa kojo wa danu. Inu odun yi o ni fi aye gba won inu aye re ona ni yi ti odun yi yo fi dara ju eyi ti o koja lo. Eje ki a lo wo ife Olorun ti Olorun ti se tan lati mu ki odun yi o dara fun o ju eyi ti o koja lo. Je ki a lo si iwe Saamu ori 75 a bere kika lati ese ikesan a o ka de ipari re ese tetala. Iwo be ayewo o si bomirin iwo mu ni oro odo Olorun kun fun omi iwo pese oka won nigbati iwo ti pese ile be ko fi irimi si aporo re pupo pupo iwo si te ogulutu re iwo fi owo ojo mu ile re ro iwo bu si hihu re iwo fi ore re de odun ni ade ora nkan ni ipa ona re papa tutu aginju nkan awon oke kekeke fi ayo di ara won ni amure agbo eran ni a fi wo papa tutu na ni aso afonifoji ni a fi ọkà bò mọ́lẹ̀ wọ́n ń hó fún ayọ̀ wọ́n ń kọrin pẹ̀lú ẹ̀kẹ́ aleluya. Ní ẹsẹ̀ kẹsàn-án a rí wípé Ọlọ́run fi ìfẹ́ inú rẹ̀ hàn láti fi ìbùkún fún ọmọ ènìyàn. Ó ní ìwọ bẹ ayé wo ìwọ sí ìbomirin ìwọ mú un ní ọ̀rọ̀ odò Ọlọ́run kún fún omi. Ọlọ́run rọ̀jò sí gbogbo orí ilẹ̀ láti fi omi fún àwọn ohun ọ̀gbìn kí wọn kí ó lè hù. Ó ní ìwọ fi ìrinmi sí aporo rẹ̀ ìwọ fi ọ̀wọ́ òjò mú ilẹ̀ rẹ̀ rọ̀. Ọlọ́run tó ń rọ̀jò ní àánú rẹ̀
o fe ka se rere ni bi o ba si omi awon ogbin olehu gbogbo re ni o gbe mole patapata ojo yen gan olori ibukun ni lati owo olorun wa o le so pe emi ki se agbe ilokan mi pelu ojo en bo ti le je agbe sugbon oro yen bi owe ni olorun to rojo to mu ki eni gbin kan ki oko re ko le se rere o na a fi ibukun si ile ise ti re o ya ile ise ti awon oloyibo n pe ni factory ni iwo n se to ni orisirisi awon ohun elo ti o n se jade olorun a fi ibukun si na oro yi ki soro eni dako nikan owe ni oro olorun olorun a fi ibukun si gbogbo ise ile ise re lati mu ki awon ohun ti o n se jade ko le po si ati lati mu ki awon onibara re kan le po si bakan na debi pe ọjà rẹ yóò wà di kó lọ nlẹ kò dowó kíákíá ni wọn máa rà ọlọrun ní agbára láti mú àwọn oníbàárà rẹ pọ ju ti ọdún tí ó kọjá lọ débi pé owó yóò máa wọlé fún ọdún ọdún tuntun yìí ju èyí tí ó kọjá lọ ṣùgbọn láti jẹ kí ọlọrun ṣe èyí o gbọdọ ronú pìwàdà o gbọdọ kọ ẹsẹ sílẹ o gbọdọ sá fún àwọn ohun tí ó mú ọlọrun bínú ẹkẹ àlélúyà ẹ jẹ kí a lọ rán ara wa létí irú àwọn nǹkan bẹẹ jẹ ká lọ sí ìwé róòmù róòmù orí kìíní a ó bẹrẹ kíkà láti ẹsẹ ìkọkàndínlọgbọn a ó kà dé ìparí rẹ wọn kún fún àìṣòdodo gbogbo agbèrè ìka ojú kòkòrò àrán kan wọn kún fún ìlara ìpànìyàn ìjà ìtànjẹ ìwà búburú a fi ọrọ kẹlẹbani jẹ a sọrọ ẹni lẹyìn a kórìíra ọlọrun aláfojúdi agbéraga a halẹ alárọṣe ohun búburú a ṣàìgbọràn sí òbí aláìníyè nínú ọdàlẹ aláìnífẹẹ àdídí aláìláàánú àwọn ẹni tí ó mọ ìlànà ọlọ́run pé ẹni tí ó bá ṣe irú nǹkan wọ̀nyí ó yẹ sí ikú wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí ń ṣe wọ́n ẹ̀kẹ́ àlelúyà ọlọ́run pé ọ́ láti kọ gbogbo ìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀ gbogbo ìwà tí kò dára ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ bá ti ń wí a lè sọ gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ní ibi tí a kà yìí tán lónìí ṣùgbọ́n ìwọ̀nba tí a bá lè mẹ́nuba ń bẹ̀ á mẹ́nuba ọlọ́run kò fẹ́ kí o jẹ́ alágbèrè kò fẹ́ kí o jẹ́ oníṣekúṣe ìwà àgbèrè ó máa ń ba ọjà jẹ ni ìjẹ́ kí ènìyàn ní ìlọsíwájú gbogbo orú ìwà ṣìnà ìwàkiwà tó wà nínú ayé rẹ ó gbọdọ pa wọn ti sẹgbẹ kan ó gbọdọ dà wọn nù sígbó ní ọdún yìí kí ó lè dára ju èyí tí ó kọjá lọ gbogbo ìwà ìkà ìwà ojú kòkòrò àrán kan ká máa kórira ọmọnì kejì ẹni kò kì í fi àyè gba ọlọ́run láti bùkún fún ni ó gbọdọ dà wọn nù ní ọdún yìí gbogbo ìwà ìpànìyàn ó kò gbọdọ pànìyàn gbogbo ìwà ìpànìyàn lóríṣiríṣi ẹlòmíì ò fi mọ pààyàn ẹlòmíì ò fọbẹ pààyàn ẹlòmíì ò fàdà pààyàn ó ṣe aládàpa ẹlòmíì ó fi oríṣiríṣi ìwà ìkà tó wà lọ́wọ́ rẹ̀ ó fi pa ènìyàn ẹlòmíì ó lu ọmọnìkejì rẹ̀ pa ó lu níbi tí ò dáa ẹlòmíì ò fàjẹ́ pààyàn bójú pààyàn ẹlòmíì fi ogun ìkà ó fi pànìyàn tàbí ẹ̀mí òkùnkùn lóríṣiríṣi ọ̀nàkọ́nà tí ìwọ mọ̀ pé o fi pànìyàn ronú pìwàdà má ṣe bẹ́ẹ̀ nu ọdún yìí fi ayé rẹ fún jésù kó di àtúnbí kó di ẹ̀dá tuntun kí ọlọ́run lè bá ọ bẹ̀rẹ̀ lọ́tún ní ọdún yìí kí ó mú kí ohun gbogbo kí ó rẹwà fún ọ ẹsẹ̀ àlelúyà ìwọ ló mọ́ra rẹ ó mọ́ra rẹ ju ẹnikẹ́ni lọ gbogbo ìwà ìkà tó wà lọ́wọ́ rẹ ìwọ ló mọ̀ ó sì jẹ́ ìwà ìbàjẹ́ ìwà ṣìnà ló wà lọ́wọ́ rẹ ìwọ ló mọ̀ ojú kòkòrò ni àìnífẹ́ ni ìwọ ló mọ̀.
kò sẹ ní mọ bí o ṣe jẹ ju ìwọ fúnra rẹ lọ àyàfi ọlọrun nítorí náà wonú ayé rẹ dáradára gbogbo àwọn ìwà ìṣẹ tó wà níbẹ ronú pọàdà tí o kọ wọn sílẹ ìtànjẹ ká máa tani jẹ níbi ọjà títà kì jẹ kí ẹni tajà kò ní lọ síwájú bí o bá parọ fún ẹnìkan lónìí ó lè má mà lónìí ṣùgbọn bó pẹ bóyá yóò mọ wọn ní bí irọ bó fi ogún ọdún bó fi rìnrìn àjò ìṣẹjú kan òótọ wa lè bá lọjọ kan ọjọ kan bọ ọjọ ń bọ lolúwa wí ọjọ ń bọ tọlọrun ó tú àṣírí irọ rẹ ìṣẹjú kan ni ó fi tú gbogbo irọ tó ti ń pa lọpọlọpọ ọdún ìṣẹjú kan làṣírí gbogbo ẹ yóò tú yóò wá sọ di ẹni ẹtẹ àwọn ènìyàn ò ní bá ọrajà mọ gbogbo iṣẹ rẹ yóò lulẹ gbì ṣùgbọn kó má bàa rí bẹẹ ronú pàdà lónìí tó bá ronú pàdà táwọn ènìyàn tilẹ mọ pé ó parọ fáwọn ngbà kan wọn á tún jẹrìí náà bákan náà pé ṣùgbọn ọkùnrin yẹn tí ó ti yí padà kò rí bí ti tẹlẹ mọ òótọ yẹn tó bẹrẹ sí iṣẹ yẹn ọlọrun á fi gbé ọ ró àfi gbé iṣẹ rẹ ró gbogbo ìwà tí ó lòdì sí ìfẹ ọlọrun àdídí afọrọkẹlẹbanijẹ ìkà gbogbo ìlú gbọdọ kọ sílẹ kí ọlọrun kí ó lè bá ọbẹrẹ lọtún ní ọdún yìí ronúkú àdá lónìí kí ó tó pẹ jù jésù ò ní pẹ dé ó lè dé lónìí bá ti sọrọ yìí tí ó bá dé tí ó wá di ẹni ìtanù àǹfààní tàbí èrè wo ló wá rí nínú àwọn ìwà tó ń ṣe tó lòdì sí ìfẹ ọlọrun kò sí èrè níbẹ èrè kan ò sí nínú ìwà ẹsẹ ronúkú àdá lónìí kí o fi àyè gba ọlọrun láti fi rede ọdún ní adé fún ọ àti kà ní inú ìwé mọ pé ọlọrun ṣe tán láti fi rede ọdún yìí láde fún ọ láti gbórí rẹ sókè láti sọ ọ di ẹni gíga nínú ọdún tuntun yìí èyí ni ìfẹ ọlọrun fún ọ ṣùgbọn kí ọlọrun kí ó lè ṣe èyí o gbọdọ fi àyè gbà á o gbọdọ ronú pìwàdà o gbọdọ kọ ẹsẹ sílẹ o gbọdọ pé jésù sínú ayé rẹ tó wá jọba gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà àkókò wa ti lọ fún ti òní a ó dánu dúró ní fún ti òní olúwa fi ọpẹ fún yín fún àǹfààní tí ẹ tún ti fi fún wa láti sọrọ yín jáde lónìí olúwa gbogbo ọrọ náà tiẹ ti rán jáde ẹbomirin nínú ọkàn gbogbo olùgbọ jẹ kí o ṣe wọn láǹfààní ẹjẹ kí o dàpọ mọ ìgbàgbọ nínú wọn jẹ kí o sọ wọn di ojúlówó ọmọlẹyìn kristi ní orúkọ jésù ni mo gbàdúrà àmì àti àmì. A mú ọ̀rọ̀ ìyẹ́ yìí tán ìwá láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run Olúwàbàmíṣẹ́ Akíndúró ti ìjọ Aláyọ̀ Ìṣẹ́gun ti Jésù Kristì ní nọmba 66A òpópónà márosẹ̀ ti Èkó sí Abẹ́òkúta Abẹ́kòkó Ifọ̀ ìpínlẹ̀ Ogun orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìrànlọ́wọ́ sí nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì ránṣẹ́ sí wa ní 005-501-6597 005-501-6597 nípasẹ̀ SMS tàbí WhatsApp tàbí kí o fi email ránṣẹ́ sí olúwàbàmíṣẹ́akíndúró@gmail.com olúwàbàmíṣẹ́akíndúró@gmail.com bákan náà o lè pe àwọn nọ́mbà wọ̀nyí 003-842-4075 003-842-4075 003-695-4678 003-695-4678 a ó fi ìwásù yìí ránṣẹ́ sí ọlọ́fẹ̀ nípasẹ̀ WhatsApp tàbí email tí o bá bèèrè fún un máa darapọ̀ mọ́ wa fún ọ̀rọ̀ èyí yìí ní ọjọ́ ọ̀sẹ̀ kan náà ní àkókò kan náà ní gbogbo ọ̀sẹ̀ agogo mẹ́sàn-án ni à ń bẹ̀rẹ̀ ìsìn òwúrọ̀ Sunday. A fi tìfẹ́ pè ọ́ láti darapọ̀ mọ́ wa. Jésù Kristì ni Olúwa. Àmì àti àmì.